orí adé ẹja foríkì eléjì rẹ ọmọ méjì táyé Kọ́hìndé Ẹdújọbí lé lọ́dún happy birthday táyé Kọ́hìndé long life and prosperity ni ẹlùlù fọlọ́jọ́ ìbí kanjó. Success Point bring it on. èjì rẹ ọmọ méjì nìyẹn kí táyé Ẹdújọbí ọmọ Kọ́hìndé màtílé lọ́dún happy birthday táyé Kọ́hìndé pẹ́ láyé long life prosperity fáwọn bá ọmọ. èjì rẹ ọmọ méjì nìyẹn kí táyé Ẹdújọbí ọmọ Kọ́hìndé màtílé lọ́dún happy birthday táyé Kọ́hìndé pẹ́ láyé long life prosperity fáwọn bá ọmọ. èjì rẹ ọmọ méjì nìyẹn kí táyé táyé lòlú. èjì rẹ ọmọ méjì nìyẹn kí táyé Ẹdújọbí ọmọ Kọ́hìndé mà ló lé lọ́dún Ẹdújọbí ọmọ Kọ́hìndé mà ló lé lọ́dún happy birthday táyé Kọ́hìndé kẹ́pẹ́ láyé long life and prosperity fáwọn bá ọmọ. èjì rẹ ọmọ méjì nìyẹn kí táyé Ẹdújọbí ọmọ Kọ́hìndé mà ti lé lọ́dún happy birthday táyé Kọ́hìndé kẹ́pẹ́ láyé long life prosperity fáwọn bá ọmọ. èní ni ọjọ́ ìbí táyé Kọ́hìndé kí ni ká ṣe fọlọ́jọ́ ìbí Ẹdújọbí àdúrà ló yẹ fọlọ́jọ́ ìbí eléjì rẹ̀ wọ́n lé lọ́dún tó tún lè kàn sí lọ́jọ́ orí ọ̀pọ̀ oyún ni ò wáyé ò débi tán máa bí ìyá lóyún ó bímọ tán kò wá lẹ́yọ̀ kan ìbejì ni ayé kéléjì rẹ̀ káàbọ̀ sínú ayé káwọn ọba ọmọ ẹ ò rí wọ́n fáwọn ọmọ méjì lórúkọ táyé Kọ́hìndé máa lórúkọ tán fún ọdún ipò ọjọ́ ìbí èjì rẹ̀ ti wọlé o èní gan làyájọ́ ìbí eléjì rẹ̀ o tó bá fẹ́ bèjì báwo yàn fẹ́ léjì rẹ̀ o àní kó ṣàdúrà fáwọn ọmọ méjì wọ́n pẹ́ láyé orí adé ń fẹ́ bèjì mọ́ kéléjì rẹ̀ o. èjì rẹ̀ ọmọ méjì nìyẹn kí táyé Ẹdújọbí ọmọ Kọ́hìndé mà ti lé lọ́dún happy birthday táyé Kọ́hìndé kẹ́pẹ́ láyé long life prosperity fáwọn bá ọmọ. ẹ bá ń kẹ́dùjọbí ẹ bá ń kélé èjì rẹ̀ o torí pé wọ́n lé lọ́dún ẹ bá ń kélé èjì rẹ̀ o. èní lọ́jọ́ ìbí táyé Kọ́hìndé ẹ bá ń kélé èjì rẹ̀ o. ẹ bá ń ṣàdúrà fọmọ méjì mi ẹ bá ń kélé èjì rẹ̀ o. nẹ́kò máa kì wọ́n kóríwú ẹ bá ń kélé èjì rẹ̀ o. wíníwíní lójú orogún wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọbẹ̀ kìsì ó bẹ́ kẹsẹ́ ọbẹ̀ kìsì ó bẹ́ kẹsẹ́ ó bẹ́ wọlé alákìsà ó bẹ́ wọlé alákìsà alákìsà wọ́n dá lásọ alákìsà wọ́n dá lásọ ẹ ò rí ọ̀kan ní ń bá bí ẹ ò rí ọ̀kan ní ń bá bí èjì ló wọlé tọ̀ mí o èjì ló wọlé tọ̀ mí o èjì rẹ̀ àfijú ọmọ èjì rẹ̀ àfijú ọmọ tó ń gbàdọ̀ balẹ̀ bàbá tó ń gbàdọ̀ balẹ̀ bàbá tó ń gbàkúnlẹ̀ yeye tó ń gbàkúnlẹ̀ yeye bábéjì rẹ̀ ń bájó bábéjì rẹ̀ ń bájó bábéjì rẹ̀ ń báyọ̀ bábéjì rẹ̀ ń báyọ̀. torí epo ń bẹ wá ń bẹ o epo ń bẹ wá ń bẹ o àyà mi ò já òwe àyà mi ò já láti bíbí ìjọ epo ń bẹ wá ń bẹ o epo ń bẹ wá ń bẹ o. èjì rẹ̀ mi happy birthday long life nínú ọlá Ẹdújọbí happy birthday long life nínú ọlá ẹ ti sọdún èyí náà long life nínú ọlá èyí má ṣe jẹ́ kan tó kù long life nínú ọlá ìgbọ́dún ọdún kan fèjì rẹ̀ long life nínú ọlá pẹ̀lú àlàáfíà tó pé long life nínú ọlá bẹ́ẹ̀ bá ṣe lékún lọ́dún long life nínú ọlá ẹ máa lékún lóhùn rere long life nínú ọlá ọjọ́ ìbí ọjọ́ ayọ̀ long life nínú ọlá oríṣẹ́ báyìí bábà nìjẹ́ long life nínú ọlá ẹ ò ní báyé ìnira o long life nínú ọlá ẹ má sunkún lórí ara yín long life nínú ọlá ẹbí má ṣe sunkún torí yín